Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ẹ jẹ́ ká wo ohun tí ìjàpá ṣe lónìí nínú ìtàn Ìjàpá àti ọmọ ọba. Orúkọ tèmi ò yí padà, Ìyáàfin Títílọpẹ́ Fátòdù. Ẹ kú ìkàlẹ̀ o. Ní ìgbà àtijọ́, ọba kan ní ọmọbìnrin kan tí ó lẹ́wà gan. Ẹwà ọmọbìnrin yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí ènìyàn, ẹranko àti ẹyẹ gbogbo fẹ́ràn rẹ̀, gbogbo wọn sì fẹ́ fẹ́ ẹ ní ìyàwó. Ìjàpá náà jẹ́ ọ̀kan lára àwọn tó fẹ́ fẹ́ ọmọbìnrin ọba náà. Ìjàpá ronú pé ọ̀nà wo ni òun lè fi fẹ́ ọmọbìnrin ọba. Ó sì pinnu pé erin ni òun yóò lò. Báyìí ni Ìjàpá ki àdá rẹ̀ mọ́lẹ̀ tí ó sì tún lọ sí oko. Ó sì bẹ̀rẹ̀ sí í gé ọ̀dùnkún. Ó sì gé ọ̀pọ̀lọpọ̀ wá sí ilé. Ó fi òróró dín àwọn ọ̀dùnkún wọ̀nyí, wọ́n sì ń ta sánsán. Ó kó wọn dà sínú àpò. Ó mú ọ̀bẹ kékeré kan jù sápò pẹ̀lú. Ó sì kọrí sí ilé erin. Bí ó ti ń lọ lọ́nà, bẹ́ẹ̀ ni ó pàdé erin. Bí ó sì ti kí i tán, bẹ́ẹ̀ ni ó sọ ọ̀dùnkún díndín kan sẹ́nu tí ó sì ń jẹ. Erin bi léèrè ohun tí ó ń jẹ, ṣùgbọ́n Ìjàpá kò dá lóhùn. Ó tún ju ìkejì sẹ́nu. Erin tún bi léèrè ohun tí ó ń jẹ. Nígbà náà Ìjàpá dá lóhùn pé ojú òun méjèèjì ni òun dín ní òróró tí òun sì jẹ. Erin bẹ̀ kí ó fún òun jẹ, ṣùgbọ́n Ìjàpá kọ̀ jálẹ̀. Ó sì ní bí òun náà bá fẹ́ irú rẹ̀, kí ó jẹ́ kí òun bá yọ ojú tirẹ̀ náà, kí ó dín ní òróró, ojú mìíràn yóò sì hù jáde bíi ti òun. Erin gbà láti ṣe bẹ́ẹ̀. Ó sì bẹ Ìjàpá kí ó bá òun yọ àwọn ojú náà. Ìjàpá kí ọwọ́ bọ àpò. Ó mú ọ̀bẹ tí ó ti tọ́jú sí àpò tẹ́lẹ̀. Ó sì fi yọ ọ̀kan nínú ojú ẹkùn. Nígbà tí ẹkùn kérora púpọ̀, Ìjàpá sọ fún un pé ojú kan yòókù tí òun kò tíì yọ ni ó jẹ́ kí ó máa dùn bẹ́ẹ̀. Erin ní kí ó yára yọ ọ̀kan yòókù. Ìgbà Ìjàpá tún bá yọ ojú kejì. Ó sì wí fún un pé kí ó fi gbogbo agbára rẹ̀ sáré kiri inú oko. Bí erin ti ń sáré kiri báyìí ni ó bá fi orí sán igi. Ó ṣubú lulẹ̀, ó sì kú. Inú Ìjàpá dùn pé òun ti rẹ́yìn erin. Ó sì kó imọ̀ ọ̀pẹ gbígbẹ bò ó mọ́lẹ̀. Bí Ìjàpá ti ń ṣe èyí lọ́wọ́, bẹ́ẹ̀ ni ẹyẹ àkàlà ń wò ó láti orí ọ̀pẹ, kò sì fọhùn. Nígbà tí Ìjàpá ṣe èyí tán, ni ó bá mú orí lé ọ̀nà ilé ọba. Ó wí fún ọba pé kábíyèsí ọba aláyélúwà, ǹjẹ́ ó ṣe gbọ́ létí pé bí ìlú yìí sì tóbi tó, tí ògbójú ọdẹ sì pọ̀ bẹ́ẹ̀, kò sí ọdẹ kan tí ó pa erin. Ọba sì dá lóhùn pé òun kò tíì rí ọdẹ kan tí ó pa erin. Ó bi Ìjàpá léèrè pé ohun tí òun lè ṣe láti mú àléébù yìí kúrò. Ìjàpá sì gbà níyànjú pé kí ó pe gbogbo àwọn ọdẹ ìlú jọ, kí ọba sì jíṣẹ́ fún gbogbo àwọn ọdẹ tí ó wà ní ìlú rẹ̀ pé ẹni tí ó bá pa erin, òun yóò fi ọmọ rẹ̀ fún kó fi ṣe aya. Ọba sì ránṣẹ́ sí gbogbo àwọn ọdẹ. Kíákíá ẹsẹ̀ gbogbo àwọn ọdẹ ti pé ní ilé ọba, tí àwọn tí ìbọn, oríṣiríṣi oògùn àti ọ̀pọ̀lọpọ̀ ajá. Ọba sì ṣèlérí pé ẹnikẹ́ni tí ó bá pa ẹkùn, òun ò fi ọmọ òun fún un kó fi ṣe aya, àti pé òun ò kó ìdajì ilé àti ọ̀nà òun fún un gẹ́gẹ́ bí ẹ̀bùn. Ìjàpá sọ fún ọba pé ọdẹ ni òun pàápàá, àti pé òun náà yóò bá wọn lọ oko ọdẹ. Nínú ọba sì dùn pé yóò bá wọn lọ. Ìjàpá lọ wá ìbọn kan gbé kọ́rùn, ó sì bá wọn lọ. Bí wọ́n ti dé inú igbó, bẹ́ẹ̀ ni Ìjàpá yára lọ síbi òkú erin tí ó kó imọ̀ ọ̀pẹ lé lórí, tí ó sì yìnbọn sókè gbàù. Ó sì kígbe pé òun ti pa erin. Lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo àwọn ọdẹ yòókù ti péjọ sí ọ̀dọ̀ Ìjàpá. Wọ́n sì ń kí ní mẹ́sàn-án mẹ́wàá, tí òun náà sì ń rẹ́rìn músẹ́. Bí wọ́n ti ń ṣe èyí lọ́wọ́, bẹ́ẹ̀ ni àkàlà ké ìbòsí pé kì í ṣe Ìjàpá ló pa ẹkùn náà, bí kò ṣe òun, ẹyẹ àkàlà. Nígbà tí ọ̀rọ̀ di àríyànjiyàn tí àwọn ọdẹ kò sì mọ òdodo tí ó wà nídìí ọ̀rọ̀ yìí, wọ́n gbé òkú erin, gbogbo wọn dorí kọ ilé ọba. Púpọ̀ pé àwọn ọdẹ ìlú òun di ògbójú ọdẹ tí ó ń pa erin. Ọba sì béèrè láti mọ ẹni tí ó pa erin náà, kí ó lè mọ ẹni tí yóò fi ọmọ rẹ̀ àti dá ilé àti ọ̀nà rẹ̀ sí méjì fún gẹ́gẹ́ bí àdéhùn rẹ̀. Ìjàpá kígbe pé èmi ni mo pa. Àkàlà náà ké bòsí pé bẹ́ẹ̀ kọ́, èmi ni mo pa. Nígbà tí ọba kò rí ojútùú ọ̀rọ̀ yìí mọ́, ó ní òun kò ní fún èyíkéyìí nínú àwọn méjèèjì ní ẹ̀bùn náà mọ́. Ó pàṣẹ kí gbogbo wọn máa lọ sí ilé wọn. Èyí dùn mọ́ àkàlà nínú, ṣùgbọ́n ìbànújẹ́ ni ó jẹ́ fún Ìjàpá. Ó sì pinnu lọ́kàn rẹ̀ pé ọwọ́ òun yóò tẹ àkàlà. Nígbà tí ó tó bí ọjọ́ mẹ́ta, Ìjàpá sọ fún Yáníbo ìyàwó rẹ̀ pé kí ó yí òun sínú aṣọ bíríbí, kí ó lọ gbé òun fún ẹyẹ àkàlà, kí ó sì wí pé Ìjàpá baálé mi lọ sí ìrìn àjò, ó sì ní kí ẹ bá òun gbé ẹrù yìí pamọ́. Yáníbo sì gbé lọ fún àkàlà gẹ́gẹ́ bí ọkọ rẹ̀ ti fi àṣẹ fún un. Àkàlà gbà lọ́wọ́ Yáníbo, ó sì gbé sí ìsàlẹ̀ ilé rẹ̀. Nígbà tí ó di alẹ́ tí àkàlà àti ìyàwó rẹ̀ jókòó, ó jẹ́wọ́ fún ìyàwó rẹ̀ pé òkú erin tí wọ́n gbé lọ sí ilé ọba, Ìjàpá ni ó pa ní tòótọ́, àti pé kí ẹ̀bùn ọba bá lè jẹ́ ti òun ni òun ṣe parọ́. Bí ilẹ̀ ti mọ́ ni Ìjàpá bá yọ kúrò nínú aṣọ. Ó sì kígbe síta pé òun ni ẹni tó pa erin. Ìjàpá kọrí sí ilé ọba láti ro ẹjọ́ fún pé àkàlà ti jẹ́wọ́ pé èmi ni mo pa erin.
kíákíá ọba ti ránṣẹ́ sí wọn, àwọn méjèèjì sì dé. Lọ́wọ́ ìyàwó ni ọba ti kọ́kọ́ béèrè ẹni tí ó pa erin, ó sì jẹ́wọ́ pé ìjàpá ni ó pa erin. Lẹ́yìn náà ni ọba ní kí àkàlà sọ sí ọ̀rọ̀ náà. Ẹ̀rù bẹ̀rẹ̀ sí í ba àkàlà láti pa irọ́, nítorí náà ó jẹ́wọ́ pé ìjàpá ni ó pa erin ní tòótọ́. Bí àkàlà ti rí i pé ojú ọba kò dára sí òun mọ́, ni òun àti ìyàwó rẹ̀ bá fò lọ sí ilé wọn. Ara ìjàpá kò wá balẹ̀ mọ́, ó bi ọba léèrè ẹ̀bùn tí ó ṣe ìlérí tẹ́lẹ̀ fún ẹni tí ó bá pa ẹkùn. Nítorí náà ọba dá ilé àti ọ̀nà rẹ̀ sí méjì àti ọmọ rẹ̀ fún ìjàpá. Ìjàpá sì fi ayọ̀ kó wọn lọ sí ilé rẹ̀. Báyìí ni ìjàpá di aláya méjì ní rògbàrògbà. Nígbà tí ó di ọjọ́ kejì, àkàlà náà kí ara rẹ̀ sínú àkèrègbè kan, ó sì wí fún ìyàwó rẹ̀ kí ó fi èdìdì dì í lẹ́nu, kí ó sì lọ gbé e fún ìjàpá, kí ó sì wí pé kí ó bá òun gbé àkègbè ẹmu pamọ́ títí òun yóò fi tìrìn àjò dé. Ìyàwó rẹ̀ sì lọ gbé e fún ìjàpá. Ìjàpá ní kí Yáníbo gbà, kí ó sì gbé e sí orí pẹpẹ. Ìjàpá sì bú sí ẹ̀rín ní ojú ìyàwó àkàlà, nítorí pé ó mọ̀ pé àkàlà ni ó wà nínú àkèrègbè náà. Ẹ̀rù bà ìyàwó àkàlà pé bóyá ìjàpá ti fura sí ọgbọ́n wọn. Bí ìjàpá ti rí i pé ìyàwó àkàlà ti lọ tán, ó ké sí Yáníbo ìyàwó rẹ̀ pé kí ó bá òun gbé omi kaná, nítorí pé òun fẹ́ ṣe díẹ̀ jẹ nínú àgbàdo àkàlà. Bí àkàlà ti gbọ́ èyí nínú àkèrègbè tí ó wà, ara rẹ̀ kò balẹ̀ mọ́. Nígbà tí omi náà gbóná gidi, ìjàpá gbé àkègbè lọ sí ìdí iná. Bí ó ti fẹ́ kí ẹnu àkègbè bọ omi gbígbóná, bẹ́ẹ̀ ni àkàlà kígbe pé ìjàpá ìjàpá, jọ̀wọ́ má pa mí, èmi àkàlà ọ̀rẹ́ rẹ ni wà nínú àkèrègbè. Ìjàpá náà dáhùn pé bẹ́ẹ̀ kọ́, kì í ṣe àkàlà ló wà nínú àkèrègbè, bí kò ṣe àgbàdo àkàlà. Báyìí ni ìjàpá kì bọ inú omi híhó tí ó sì bọ àkàlà jiná. Ó tú ìyẹ́ rẹ̀, òun àti àwọn aya rẹ̀ sì sè é, wọ́n sì fi jẹun lájẹgbádùn. Ẹ ṣé tí ẹ bá wa dé òpin ìtàn. Ẹ tẹ like, follow, share, comment fún àwọn ìtàn aládùn mìíràn. Ó dàbọ̀.